mi àmújó mi àmújó mi ayọ̀ òní lọ́dún rẹ o oríkì dá ọ sí. mi àmújó mi àmújó mi ayọ̀ òní lọ́dún rẹ o oríkì dá ọ sí. àpáta dé o àpáta para ewìdé adétọ̀nà kẹ́hìndé adésọlá sọ lèmi fẹ́ wá máa kí ìgèdè èkìtì ní jẹ́lé bàbá tó bí ọlọ́mọ rẹwà lọ́kùnrin ó nà délé ò dúró déédéé that is why we call you àgùntàn sọ́ọ́lò olówó orí ọmọ kẹ́hìndé olúwàkùnkọ́lá ọmọ pé odù aya adétọ̀nà ọkọ ìjìrẹ́ aya ìjìrẹ́ ẹ̀yin méjèèjì lè jìrẹ́ ará àsopọ̀ ẹ̀dújọ́ bí ti ń dórí ìdílé wérébe ọmọ ìjẹ̀kú eré ni wà láyà tó fẹ́ ṣó rántí o bàbá olúwa dára sí mi bàbá ìní olúwa bàbá mo fi yìnbó olúwa máa gbọ́ dídùn ẹnu mi ìkejì ilé níṣẹ́ lé ìyá rẹ̀ ohun tó dá mi lójú gidi ni ẹni tí ò bá mọ̀ kó lọ béèrè ìtàn wò jáde délé bàbá tó bí ọlọ́mọ ìgèdè èkìtì níṣẹ́ lé bàbá rẹ̀ ìwọ lọmọ elémi nígèdè abadìyẹ sérèké elémi ní wíkí mi dadìyẹ sí mo wí mèsì omi ọlọ́sọ nígèdè mọ̀mọ́ mú gèrè sọ̀rọ̀ torí àjọkùmọ̀rìwò náà mú jẹ́lẹ̀ wọ́ yuyuyu nígèdè ìwọ lọmọ arẹ́kọ̀ọ́bọ̀ sùn ìwọ lọmọ òjòjì gèdè fohùn ọkùnrin ìwọ lọmọ lọ́fin níwọ̀ balùfọ̀ lẹ́yìn ìwọ lọmọ amó méjì bọ́kọ nígèdè ọmọ méjì bọ́kọ ó takàn sílẹ̀ torí kábíọ́lá bọ́ bá bínú onígèdè nìkan nílùú àpèsìn ìkejì àdìmúlà ọmọ olúdó àgbórí ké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  ó sọdún èyí wàá ṣèmí yìí sí iríṣẹ́ rẹ ò ní dáwọ́ dúró wàá máa rí tajẹ́ ṣe iwájú lọlá erin ń lọ iwájú lọlá ẹ̀kọ́ ń lọ ikù níjẹ́ tẹni tá a ti síwájú iwájú ló máa lọ ò ní dẹ́bọ̀ rúbi ò ní fàìsàn lògbà bó o bá lọ re ó máa bọ̀ ọ́ re ò ní rájò gbé sájò ò ní rí kó ọmọ ò ní rí kó aya ọlọ́jọ́ ìbí ìwọ fún alára rẹ ò ní fàìsàn lògbà. Happy birthday to you, oh, and we all wish you long life and prosperity. Mi àmújó.